Hello, Okun TV o. Kingsley Olorunfemi Fanwo èmi kí agbarunfo gómìnà ìpínlẹ̀ Kogi State Alhaji Yaya Bello ọmọ ìtakété ìdẹ gbagba ìdẹ nìkan ọmọ ìtakété ìdẹ̀lẹ̀ amúrò ó jẹ́ ìlú pàtàkì ara ìlú pàtàkì méje ngo tẹ ilẹ̀ amúròdò ọmọ ìlú bíbí ìtakété ìdẹ òkìmíra orí kímìlíwé kẹ́pẹ́ àkóní kí àwọn jìgbà márùn arórẹ́ rẹ wọni ni àmọ́ jiyàn èmi mọ̀ ọmọ ìjúta kúlú ìrùkúlú ọmọ olóbílí porodo àbí ọmọ alájádómi mu ọ̀npọ̀ gbogbo ọmọ alasọ mẹ́fà àmúkànrẹ́ àmta ìnini ọrẹ ẹ ṣeun ilé Okun kátìra inú ahẹ́dùn lọ́pọ̀lọpọ̀ ó jẹ́ ìlú ńagbórí yìnyín lọ́pọ̀lọpọ̀ ẹ̀mọ̀hẹ́ wò ọmọ Okun náà nínú ìjọba ní lóde mọ ìjọba Yaya Bello ọ̀mùwá àmìhípo pàtàkì náà ọ̀ní ilé ìdí ètò ìṣàkóso state ní ẹ̀pẹ́ SSG Dr. Fọláṣadé Àríkẹ́ Ayọ̀adé ọmọ Okun kọ ọ̀ní ilé ipa ètò ìṣúná Kogi State aṣíwájú Mukadam Ashiru Idris ọmọ Okun kọ ọ̀ní lípa ti ètò ààbò Kogi State State Security Adviser Commander Jerry Ọmọdára ọmọ ilé abinukọ mohe wáin lé abinu kan ti bọ mí ìwẹ́ kí mọ̀mọ́ bàbá mi ti ra so mo ẹ̀họ́ abinu dáadáa mo sì ẹ̀họ́ yágbá mo wá gbogbo wọn lé abinu láti ìlú kẹ re ìlà re dòì re kiri re òkè ọ̀fìn re ọlẹ mo wá gbogbo yẹn ẹ kú ilé o gbogbo ọmọ abinu wọn pátá ẹ bá mi wá olúbùnù ẹ bá mi wá bàbára ní ìsó lórí alí gbogbo abinu Okun TV ó jẹ́ TV pàtàkì nga gbọ́dọ̀ sáré lílẹ̀ Okun ọ̀ní náà ní tẹlifíṣàn tí wọn káàkiri urobo ní tí wọn ẹgbà náà ní tí wọn Èkìtì náà ní tí wọn ń ó ṣe tí a ló kún ta nípọ̀ òmọ́rí Okun TV ẹjẹ́ agbárùkù ti Okun TV gbogbo ní ara ọmọ ilẹ̀ Okun mọ́ nídìí láti ṣe tí Okun TV ń rọ dí igi ara bàbá bàrà ní gbogbo ní arádọ̀ lábẹ́rẹ́ ẹ̀jẹ̀ àṣẹ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó dùn ariwo páyín ọmọ Okun náà ké mọ́ lími pàtàkì náà ọmọ Okun náà lí báńkì ọmọ Okun náà lí kọ́mpínì bàbàrà náà lí orílẹ̀-èdè àti ilé òkè òkun ìgbà mo ré ìlú òyìnbó lé ọdún òkọjá bí mi mo ti rí àrá jẹun ọmọ Okun náà kéliwẹ́ tájọ sáwádà àjọ fẹ́wà àmọ́ra tó kó líle àmọ́ àdèwẹ́ àpàdé ẹ̀wọ̀n owó ara ẹ̀jẹ̀ agbárùkù ti Okun TV either London àbí Germany o àbí US wẹ̀rá o ìmọ̀ tí wọ́ ara ẹ̀jẹ̀ agbárùkù ti Okun TV káṣírọ̀ agbárùkù ti Okun TV àti ní ọ̀nìkan ó jẹ́ pé ọ̀nìmọ̀ ìjìnlẹ̀ lè pa mẹ́ẹ̀sẹ̀ ṣètò tẹlifíṣàn irú ọmọ bayé àṣẹ̀dá Sunday ó jẹ́ ìkan lára ògbóǹtarìgì ìkan àmọ́ tẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀tí ṣètò tẹlifíṣàn ẹ̀ṣẹ̀ ti rédíò tọ́lọ́hàn àgbọ̀n rẹ̀ Okun TV wa á ti ṣe ọ̀nìrà ṣe kó kúkọ̀ èwo àràm ṣe òǹkò kú mi fẹ́ wọ́ pé àmọ́ rí ọmọ Okun 1000 wọ́n rọ̀ mú 50,000 ilẹ̀ anam sí Okun TV ẹ̀mẹ́lò rájẹ̀ ó ti di ewo bá bára about 50 million naira àbádẹ́mí kan bẹ́ẹ̀ ni ọmọwé amúro mo ti ra nìkan wo sèlú méje òkèrè takété ìdẹ àgbàjogun òròké òkè àgì àìdé ọ̀tàfún ọmọwé afẹ́ ó ní 1000 kàlílù méjèèjì mọ́ àláti rí ń rọ̀ mú 50,000 ilẹ̀ àtòmọ́ra àfọ gbogbo mọ́ pàmùrò títí dé mọ́pa ìlúlu títí dé òkè àgì títí dé ìláyé títí dé Yàgbà East ìhànlù Ifẹ̀ olùkọ́tún kànyán èjùkúrẹ́ Yàgbà West ẹgbẹ́ odò èrè òkè èrè odò èrì títí réwẹ̀ka so gbogbo ní àti búnú àti jùmù àtọwọ́rọ̀. I endorse Okun TV.